Bẹ́ẹ̀ni. Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà.
ẹni tó pọ̀ nípa àtàgbára gbé ọ̀gá fún àkókò tó fún wa lẹ́ẹ̀kan sí o. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ìrànlọ́wọ́ wa, ìwọ níbi ààbò wa, ìwọ la gbéga láàkókò yìí fún iṣẹ́ rẹ, ìwọ la gbéga fún ohun tó ṣe lónìí, gbọ́ fún àánú rẹ tó pọ̀ bí yanrìn, agbẹ́ fún ọwọ́ agbára rẹ tó fi kàn wá, gbọ́ fún ìyanu rẹ tó ṣe lónìí. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Lábẹ́ ohun tó ti ń ṣe, èyí tí Ọlọ́run yóò tún ṣe inú ayé ẹnìkankan. A gbọ́ pé ìwọ Ọlọ́run yóò ṣàánú ayé wa. A dúpẹ́ pé ara àánú gbà. A dúpẹ́ pé oore ọ̀fẹ́ rẹ yóò dájú. Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ tó pọ̀ nípa àtàgbára, ìwọ la fi gbogbo ògo yìí fún ohun tó ti bẹ̀rẹ̀, fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí inú ayé wa o. Jésù gbọpẹ́. Jésù gbọpẹ́. Jésù gba gbogbo ògo. A dúpẹ́, gbọpẹ́ wa. Ọlọ́run wa tọ̀ wá ní àárọ̀ yìí. A tọ̀ wá fún ìdáwọ́lé ìwọ Ọlọ́run. A tọ̀ wá fún ìtúsílẹ̀. A tọ̀ wá fún ohun ògo ńlá. A fẹ́ kó dábìrà oore. A fẹ́ kó dábìrà ìyanu. A sì fẹ́ kó náwó agbára rẹ jáde. A fẹ́ kó ṣìyanu. A fẹ́ kó ṣìyanu. Ìwọ ló mọ ohun gbogbo tó sì rí ohun gbogbo. A fẹ́ kó náwó agbára jáde sínú gbogbo ayé àwọn èèyàn yìí. Bá a ṣe képe Olúwa dáhùn. Bá a ṣe rí ọ, bá a ṣe wá ọ, jẹ́ á rí ọ. Jẹ́ á rí ọ. Ẹni tó pọ̀ nípa àtàgbára, jẹ́ á rí ọ. Jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó rí ọ. Lórúkọ Jésù, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó rí ìwọ Ọlọ́run. Jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó rí ìwọ Jésù. Lórúkọ Jésù, Olúwa jẹ́ á rí ọ. Olúwa jẹ́ á rí ọ ní àárọ̀ yìí. Nínú àdúrà yìí jẹ́ á rí ọ. Nínú àdúrà yìí jẹ́wọ́ agbára rẹ. Nínú àdúrà yìí dábìrà bàbá. Lórúkọ Jésù, Olúwa dábìrà. Ẹni mọ Ísírẹ́lì dábìrà. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa o. Òun náà ló ní gbogbo agbára, òun náà ló ní gbogbo ìyìn, òun náà mo fẹ́ ká fi fún láàárọ̀ yìí. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa, fún àǹfààní tá a fi mọ̀ ọ́n. Àǹfààní ńlá ni tí èèyàn fi mọ Ọlọ́run yìí o. Oore ọ̀fẹ́ àtàánú ńlá lèèyàn rí gbà láti mójúbọ rẹ̀. Òun náà mo fẹ́ kó gbéga ní àárọ̀ yìí fún ohun tó ń ṣe inú ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi gbà ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fi wọ́ ọ rí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ lórí ayé ọmọ rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ Olúwa ṣeun o. Ọba tó wá mi rí tó ṣàánú fún mi. Ọba tó wá mi rí tó ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ọba tó wọ́ ọ rí tó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ Olúwa ṣeun. Bẹ́ẹ̀ kó wá mi rí ó ṣàánú fún ayé mi, ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú tó rí gbà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú tó rí gbà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ìgasẹ́. Kábíyèsí o ṣé o. Alágbára gíga o ṣé. Onífẹ̀ẹ́ jùlọ o mà ṣe é. Ọba ńlá, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o ṣé o. Ọlọ́run ìyanu mà ṣe é. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi, wẹ́pà àánú láti mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ọwọ́ agbára ńlá tó fi kàn mí. Ọwọ́ àánú ńlá tó wá mi rí. Ọba tí ò jẹ́ ń sọnù, ọba tí ò jẹ́ ń rá, ọba tí ò jó sọnù, ọba tí ò jó rá, ọba tí ò jó sọnù, ọba tí ò jó rá, ọba tí ò jẹ́ títí ẹ gbé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
ọba tí ò jẹ́ tèmi gbé láwùjọ àwọn èèyàn láyé kò jẹ́ tí ẹ gbé. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o, kábíyèsí o ṣé o, kábíyèsí o ṣé o, màá yìn ọ́. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò fi gbogbo ògo fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tó rí gbà. Dúpẹ́ fún agbára tó kàn ọ́. Jésù o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o. Dúpẹ́ jẹ́ kí ọkàn rẹ yìn ní Olúwa, ní Olúwa, ní Olúwa. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà sẹ́. Dúpẹ́ fún àánú tó rí gbà. Dúpẹ́ fún agbára ńlá tó fi wà tó Ọlọ́run fi kan ayé rẹ gbogbo. Dúpẹ́ fún ọwọ́ àánú rẹ. Jésù o ṣé o fún ọwọ́ àánú rẹ lórí ayé mi. Fún ọwọ́ àánú rẹ lórí ayé àwọn ọmọ mi. Kábíyèsí o ṣé o. Ìdè yìn Olúwa. Ẹ yìn ẹ̀yin àyànfẹ́ rẹ̀. Ẹ fi ọkàn, ẹ̀mí àtohùn rẹ̀ yìn. Ẹ fi ìbùkún fún Olúwa. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìdè yìn Olúwa. Júbà Ọlọ́run rẹ ní orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọba tó pọ̀ nígbà tágbára. O ṣé o, o ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o. O ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì lẹ́wọ́lẹ̀ fún. Áńgẹ́lì lẹ́wọ́lẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba? Ṣé lọ́ba àwọn ọba? Ṣé lọ́ba àwọn ọba? Ọ̀gbọ̀n ọba. Ṣé lọ́ba àwọn ọba? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìsí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìṣẹ́. Mo fẹ́ kó yin bàbá yìí lógo. Kó fi gbogbo ògo fún. Fẹ́ kó fi gbogbo ọlá fún mi. Jésù o ṣé nínú ayé mi gbogbo. Nínú ayé ọmọ mi o ṣé o. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Óyá óyá ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Óyá óyá ṣé lọ́ba, lọ́ba o, kábíyèsí, lọ́ba o, àwọn ọba o. Ọwọ́ rẹ̀ dà. Ṣé Jésù lọ́ba lórí ilé rẹ, lórí ọmọ rẹ? Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Óyá óyá ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o. Ṣé lọ́ba, lọ́ba o, alágbára lọ́ba o, àwọn ọba o. Óyá óyá ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o. Ẹ ṣé Jésù lọ́ba, ọba àwọn ọba ni, alágbára ni, ọba ńlá.
Àjàyè Olódùmarè ńlá. Abániṣó ni ọ̀hún bàbá mi o. Óyá óyá ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o. Kábíyèsí ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o. Àwọn ọba o, alágbára gíga, orífẹ̀ ìlọ́wọ́. Olódùmarè ńlá bàbá mi. Asọ̀rọ̀ wọ̀nyí àgbo àṣà. Bàbá mi àgbà, Olódùmarè ńlá. Mo ṣe ọlọ́ba, lọ́ba o, lórí ilé mi, lọ́ba o. Àwọn ọba o, bàbá ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o. Àwọn ọba o, kábíyèsí. Ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni àwa máa rí ìlú Ọlọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni àwa máa rí ìlú Ọlọ́run wa. Áńgílà o, bàbá mi, ó mà ṣeun ṣẹ́. Áńgílà o, bàbá mi, ó mà ṣeun. Óyá óyá, ọwọ́ rẹ̀ dà. Óyá, áńgílà o, bàbá mi, ó mà ṣeun. Áńgílà o, olórí ayé, mo mà dúpẹ́ mi jọ. Áńgílà o, bàbá mi, ó mà ṣeun. Lórí ọmọ mi, lórí aya rẹ, lórí ilé rẹ, óyá óyá. Áńgílà o, bàbá mi, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó fún ọ, fún orí ọ̀fẹ́ tó rí gbà. Jésù ó mà ṣeun, kábíyèsí ó ṣeun. Dúpẹ́ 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 dúpẹ́. Máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe rí. Ó gbọ́gbọ́ gbòmí, bóyá òun bá fún lówó sá. Máa fi fún Jésù tó gbà mí là. Máa fi fún Olódùmarè. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn kò ṣe. Wọ́n gbọ́gbọ́ gbòmí, bóyá òun bá fún lówó sá. Máa fi fún Jésù tó gbà mí là. Máa fi ní fún Olódùmarè. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Gbogbo gbòmí, bóyá òun bá fún lówó sá. Máa fi fún Jésù tó gbà mí là. Ohun tó ń fẹ́ lọ́wọ́ ayé wa ní ọkàn tó mórí. Ohun tí Ọlọ́run fẹ́ nínú ayé ẹnìkankan ní ọkàn tó mọ̀ ọ́n fún ohun tó ṣe. You appreciate the salvation of your life.
You know, salvation is what God wants you to appreciate. Living the life that will please Him is a life of appreciation for the life of what He has done for you. So that what God did from you, an appreciative heart. When you appreciate everything that He has done, you look back to your life. And that redeemed us from death, that redeemed our life from sorrow. So God wants us to appreciate Him. So Ọlọ́run fẹ́ kó ní ọkàn olóore ní àárọ̀ yìí. Olóore mi, olóore mi o, Bàbá olóore mi, mo ní Jésù. Olóore mi o, alágbára, kí ni bá fi san fún ọ o, lórí ọmọ mi sẹ́, olóore mi, o, kí ni máa fi san fún ọ o, bàbá, olóore mi o, kí ló fi san fún? Ohun tó ṣe fún ọjọ́ ohun tó ń béèrè lọ. Ìwàláàyè ńkọ́, mo ní ọ̀tá fẹ́ kó burú ju bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ni ò jẹ́ o. Ọ̀tá fẹ́ kó yí dànù yányányán, Ọlọ́run ni ò gbà láàyè. Can you lift your voice and just appreciate this Jesus? The Lord has been sustaining your life. The Lord has been sustaining your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ọba tí ò jẹ́ ó ṣìnà, ọ̀pọ̀lọpọ̀ ti ṣìnà. Bẹ́ẹ̀ ni, ọba tí ò jẹ́ ń ṣìnà. Ọba tí ò jẹ́, ọba tó fi oore ọ̀fẹ́ pè mí jáde nínú òkùnkùn. Èyí tó fi ọ̀nà ìmọ́lẹ̀ hàn mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọpẹ́ ni kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀. Má wo ohun tó fẹ́ nídìí yẹn. Kọ́ ti ẹ̀kọ́ dúpẹ́ sẹ́. Kọ́ ti ẹ̀kọ́ fi ọpẹ́ fún ẹni tó ní ọ́. O bá dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. O máa ṣe o, Ọlọ́run ayọ̀. O máa ṣe o, Ọlọ́run ayọ̀. Tó fọ̀nà àdúrà ràn mí, ó dá mi lọ́lá. Ó yá, ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Tó fọ̀nà àdúrà ràn mí, ó dá mi lọ́lá. Ó pè ọ́ jáde sá. Ó fọ̀nà ayé rẹ̀ ni o. Ọba tó ju sọnù láyé. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó fọ̀nà àdúrà mi o, ó dá mi lọ́lá. Ó yẹ máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó fọ̀nà àdúrà mi o. Ó fọ̀nà àdúrà mi sọ bẹ́ẹ̀, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi, ó dá mi, ó yẹ dúpẹ́. Ó fọ̀nà àdúrà mi sọ, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi, oore ọ̀fẹ́ lórí gbà ọ́. Ó fọ̀nà àdúrà mi o. Ó fọ̀nà àdúrà mi sọ, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi o. Àkáyà bá sí jèrèbò. Ó fọ̀nà àdúrà mi bàbá. Ó yẹ dúpẹ́. Ó fọ̀nà àdúrà mi o. Dá mi lọ́lá. Lórí ilé mi ó fọ̀nà àdúrà mi o. Ó dá mi lọ́lá. Ẹ bá kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà. Gbogbo èèyàn lọ́lọ́run pè o. Gbogbo èèyàn pátápátá lọ́lọ́run, gbogbo èèyàn tó wà nínú ayé lọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ yìí. I was listening to one lecture today. Mo ń gbọ́. And Ọlọ́run tẹ́ pé there are some people they are God
òun ló yàn ẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe. Ọlọ́run ẹlòmíì ló yàn ẹ́, ó yàn ẹ́ pé òkè ìwọ ó máa jalè láyé ẹni, ìwọ ló máa ṣe fá, ṣùgbọ́n òun ló sọ pé ó máa ṣe fá yẹn o, at the end ó máa tún punish ẹ sí. Ṣùgbọ́n mo ní gbogbo Ọlọ́run fún lórí ọ̀fẹ́, òun ló yan nǹkan tó fẹ́ fún ẹ. Èèyàn ló ń yan nǹkan tó fẹ́ fún ara rẹ̀, Ọlọ́run kọ́ ló yàn. I set before you life and death. Ọlọ́run ò yan tó máa dà pé ìwọ olè ló máa jà láyé ẹ. Ẹlòmíì àwọn ọlọ́run wọn ló yan pé olè ló máa jà. That's for you. Ó destiny ẹ láti jalè, láti ṣe nǹkan burúkú. Ṣùgbọ́n Ọlọ́run ti wá kọ́ no, gbogbo èèyàn ló pè sí abẹ́ orí ọ̀fẹ́ yìí, gbogbo èèyàn ló pè sí àánú. Nínú àwọn tó pè, ó yàn ọ́, ó sì pè ọ́ jáde. Orí ọ̀fẹ́ dájú fún wọn láti mọ̀ ọ́n. Gbogbo èèyàn ló pè, gbogbo èèyàn ló pè, gbogbo èèyàn pátápátá ló fi orí ọ̀fẹ́ fún láti wá sọ́dọ̀ rẹ̀. Kò yàn pé ìwọ yìí ọ̀run àpáàdì wá lọ, ìwọ yìí ọ̀run rere ló máa lọ. Èèyàn ló máa choose ibi tó máa lọ fúnra rẹ̀. Kò ń ṣe Ọlọ́run ló máa sọ pé ibi tó máa lọ rèé, ìwọ ò ní mèkẹ́, ìwọ á mèkẹ́. No, ó fún gbogbo èèyàn. I set before you life and death. Even though he encouraged us again, he said choose life. He said choose life. That means your decision in life will make you to go where you belong. Won't you set judgment here already? This is my judgment, this is my criteria, and this is my principle. If you walk in this, you get this. If you walk in another way, you get this. Dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún ọ, ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó fọ̀nà àdúrà hàn mí, ọba tí ò jẹ́ ń sọnù, ọba tí ò jẹ́ ń rá. Ó yá dúpẹ́ lọ́wọ́ Jésù. Ma ilà ká frado soto plekete. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun lórí ayé mi, ó ṣeun lórí ilé mi, ó ṣe lórí ọmọ mi, ó ṣe nínú ilé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I'm hearing feedback for myself. Praise the Lord. I'm hearing feedback. Praise the Lord. Hallelujah. Are you hearing feedback too on your own side? Hallelujah. I'm hearing some feedback. Hallelujah. Bẹ́ẹ̀ kó sọ fún Jésù yìí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Ẹ̀yin rẹ̀ pé o lọ bí kankan. Mo rò pé o ti múra láti gbàdúrà. Mo dẹ̀ pé Ọlọ́run ti ṣetán láti gbọ́ tiẹ̀. I know you are ready to pray. And I know that Ọlọ́run kan ti dúró dè ọ́ láti gbọ́ tiẹ̀. Ìwọ ló jà tiẹ̀ gbà bẹ́ẹ̀. Hallelujah. And also, I'm very sorry the phone line is not on. I'm going to put the phone line on now. I'm sorry about that. Mo gbàgbé lórí àwọn tó máa ń dá ìsòrí phone line. Now I'm putting it on. Mo ń dá phone line nísìnyí. So ẹ lè join lórí phone line. Hallelujah. Praise the Lord. You can join on the phone line now. I'm very sorry. Praise the Lord. Hallelujah. Hallelujah. Now the phone line is on now. Hallelujah. Oh, the phone line is on, so you can join on the phone line now. And the phone line is 857-216-6700. 889788 is the access code. I think I can work. I don't know. Maybe I can get the phone line. You can join through the phone line. Let's see. I need to look at the former line that we had before. They can do that. They can, especially I think those in Europe, they can have the advantage to use such a thing. Ẹ ká porúkọ Jésù, Olúwa mo dé o. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Bẹ́ẹ̀ kó pe Jésù dáadáa. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi má jò dènà mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ mi má jò já mi kulẹ̀. Ohunkóhun tí olùfisùn ń lò láti jàre mi o. Bí Ọlọ́run má dá lóhùn ìran rẹ̀ rí o. Ohunkóhun tí ogun ìdílé ń lò láti jàre ayé mi o. Ohun tí ogun ìdílé ń lò láti jàre ayé mi. Ohun tí ọ̀tá ń lò fún ọ. In any areas of life that whatever the accusers of your life is using, you should know. Sátánì náà kì í dédé mú yàn. Ó ní nǹkan tó máa ń lò pé ẹ fi lè wọṣẹ́. Aláìgbọràn ní náà kò gbọ́ ẹ náà. Wọ́n ti pé o sọ fún pé kó má ṣe kí ni ó ṣe ń ṣe. O rí pé ọ̀rọ̀ ẹ kò tẹ̀lé ọ̀rọ̀ ẹ náà. O rí pé bàbá ẹ àti ìyá ẹ wọ́n ti ṣe nǹkan rí. Ó yẹ kó o béèrè fún ìdájọ́ náà. Ọlọ́run ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Ó yẹ kó o dá wọn lẹ́jọ́ o.
ẹ pe orúkọ Jésù. Ó yá gbogbo ohun tí olùfisùn ń lò láti dá mi lẹ́jọ́, pe orúkọ Jésù dáadáa. Gbogbo ohun tí olùfisùn ń lò láti jẹ mí níyà, ẹ mọ́ dáríjì mi. Ó yá ro tẹ̀jẹ̀ lórí ayé mi bàbá. Pe orúkọ Jésù. Olúwa ro tẹ̀jẹ̀ lórí ayé mi bàbá. Ọmọ náà pe orúkọ Jésù dáadáa bí tó wà ní. Olúwa ro tẹ̀jẹ̀ lórí ayé mi sẹ́. Ó yá gbà mí lọ́wọ́ ẹ̀bi òkùnkùn. Gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀ sẹ́. Gbogbo ohun tí olùfisùn ń lò, whatever the accuser of the brethren that always go before the Lord, accusing us before him. Ètò ń lọ síwájú Olúwa láti sọ nípa ọ̀rọ̀ ayé wa fún. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run bá ń pọ olùfisùn lẹ́nu mọ́ o. Olùfisùn tó dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. Pe orúkọ Jésù. Olùfisùn. Olúwa jó dákẹ́ nítorí ọ̀rọ̀ ayé mi o. Ẹ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run bá ń bá olùfisùn wí. Ó yá bá ń bá olùfisùn wí. Pe orúkọ Jésù. Olúwa bá ń bá olùfisùn wí. Ó yá bá ń bá olùfisùn wí. Olùfisùn ayé mi, the accuser of your life. Ẹ pe orúkọ Jésù. Ó yá sọ fún Ọlọ́run nínú ayé kan tí mo wá o. Gbogbo olùfisùn tó jẹ́ kí ire mi tẹ̀ mí lọ́wọ́. Olùfisùn tí ò fẹ́ kí n rí ayọ̀ mi mú. Ó yá gbàdúrà. Sọ fún Jésù sẹ́. Bá ń bá olùfisùn ayé mi wí. Bá ń bá olùfisùn ayé mi wí. Ní orúkọ Jésù. Ọlọ́run lanu kó o gbàdúrà ni. Father, silence the accuser of my life. Ẹ bá ń bá olùfisùn wí. Ẹ bá ń bá olùfisùn ayé mi wí. Orúkọ Jésù. Ọlọ́run lanu kó o gbàdúrà. Sọ fún Jésù. The Lord Jehovah God to silence every accuser of your life. Every accuser of your life. Every accuser of your life. Ẹ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ó yá. Ọmọ náà ń pe Jésù láàárọ̀ yìí. Ẹ bá ń bá wí. Olùfisùn tí ń jẹ mí níyà. Ìkàtàkàtà. Gbogbo tí sálà nífẹ̀ẹ́jọ́ mi sùn. Ó yá tó ní mo ṣe o. Ní orúkọ Jésù. Ẹ ṣàánú mi. Ẹ bá ń bá olùfisùn wí. Ask the Lord to silence the accusers of your life. Ní orúkọ Jésù. Silence the accusers of my life. Ẹ gbàdúrà pé Jésù ẹ. Màtó prado toko plendekete. Orúkọ Jésù. Silence the accusers of my life. Àní ẹ gbàdúrà. Ẹ sọ fún Jésù. Olùfisùn jọ̀ọ́ dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Olùfisùn jọ̀ọ́ dákẹ́ lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Olùfisùn jọ̀ọ́ dákẹ́ lórí iṣẹ́ mi gbogbo. Olùfisùn jọ̀ọ́ dákẹ́ lórí ilé mi. Olùfisùn jọ̀ọ́ dákẹ́. Àní pé Jésù sẹ́. Olùfisùn. Olúwa jọ̀ọ́ dákẹ́ o. Olúwa jẹ́ kí olùfisùn dákẹ́. Olúwa bá ń pọ olùfisùn lẹ́nu mọ́ ní ìrìn àjò mi gbogbo. Ọlọ́run lanu kó pe Jésù. Olùfisùn jọ̀ọ́ dákẹ́. Ask the Lord to silence the accusers of your life. Ní orúkọ Jésù. The accusers of your life. Àní gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ má jẹ́ kí olùfisùn jẹ lọ mọ́ lórí ayé mi o. Ẹ má jẹ́ kí ọ̀tá mi jẹ lọ mọ́. Ẹ kó porúkọ Jésù. Ẹ má ṣe gbọ̀tá mi láyé bàbá. Ẹ má jẹ́ kí ọ̀tá mi jẹ lọ mọ́. Porúkọ ọ̀tá mi má jẹ́ oríṣẹ́ ṣe mọ́. Lórí ọ̀rọ̀ mi, ẹni tó dó ti ayé mi má jẹ́ oríṣẹ́ ṣe mọ́. Porúkọ ẹni tó dó ti ayé ọmọ rẹ má jẹ́ oríṣẹ́ ṣe mọ́. Ẹ pe Jésù. Olúwa bá ń bá ọ̀tá mi wí. Ọ̀tá dín lọ́wọ́. Ọ̀tá dènà ayé ẹni. Ọ̀tá jíregbé. Ọ̀tá gbáre sọnù. Ask the Lord to silence ọ̀tá mi má jẹ́ oríṣẹ́ ṣe mọ́. Ó ti ṣe tó. Ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́. Olúwa ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́. Ask the Lord. Rikatalabo shantayaba. Ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́. Orúkọ Jésù. Ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́. Orúkọ Jésù dáadáa. Ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́. Ní orúkọ Jésù. Ọ̀tá ayé mi jó ṣíwọ́ ọṣẹ́. Ó yá gbàdúrà. Ọ̀tá ayé mi jó ṣíwọ́ ọṣẹ́ o. Ní orúkọ Jésù. Ọ̀tá tí ń yọ ayé mi lẹ́nu. Ó yá ẹjọ́ ṣíwọ́ ọṣẹ́. Ọ̀tá tí ń dènà ayé mi o. Ẹjọ́ ṣíwọ́ ọṣẹ́. Orúkọ Jésù mi tó wà. Ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́. Ask the Lord. Ọ̀tá ayé mi jó ṣíwọ́ ọṣẹ́. Ẹ gbàdúrà. Ẹ pe Jésù lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Ọ̀tá ayé mi jó ṣíwọ́ ọṣẹ́. Ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́. Adínláwọ̀ ènìyàn tí ń dí mi lọ́wọ́. Ní orúkọ Jésù ajínigbé tí ń jíre mi gbé.
ó yá nínú àdúrà yìí ní orúkọ Jésù ó yá jó ṣíwọ́ ọṣẹ́ o ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́ o ní orúkọ Jésù apọ́ni lójú ènìyàn ètí pọ́n ayé mi lójú ẹ gbàdúrà ẹ pé Jésù dáadáa ọ̀tá mi jó ṣíwọ́ ọṣẹ́ ó yá gbàdúrà sọ fún Jésù Olúwa ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́ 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 pé Jésù dáadáa ní orúkọ Jésù gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi every hands of enemy ní orúkọ Jésù every hands of darkness ask the Lord to be seized today ní orúkọ Jésù ọ̀tá mi jó ṣíwọ́ iṣẹ́ ní orúkọ Jésù ẹni tó fi àjáyé mi jó ṣíwọ́ iṣẹ́ ẹni tó ń jíre mi gbé jó ṣíwọ́ iṣẹ́ somebody pray ó yá gbàdúrà pé Jésù dáadáa Olúwa ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́ lónìí o Olúwa ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́ lónìí o Olúwa ṣí nínú àdúrà ni kó bá mi ṣí lọ́wọ́ iṣẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa èèyàn mélòó ló mọ̀ pé o ní ìdìrànlọ́wọ́ Ọlọ́run bó bá ṣe wave your hand to the Lord o lè jẹ́ kí n mọ̀ èèyàn mélòó ló mọ̀ pé o ní ìdí pé o mọ̀ pé ọ̀rọ̀ mi ní ìdìrànlọ́wọ́ Ọlọ́run tó láì kọ́kọ́ mọ̀ yẹn nǹkan kan ò ní ṣẹlẹ̀ o pásítọ̀ kílẹ̀ ń béèrè náà tún bá ní ìdìrànlọ́wọ́ Ọlọ́run náà mi ìyá gbogbo ní mi ní ewúlẹ̀ ń béèrè gbogbo kíní yẹn náà ẹ jẹ́ ká lọ sínú àdúrà tó yẹ ká lọ náà kí ni gbogbo lè wọ́n má bínú hallelujah ká ló mọ̀ pé ọ̀rọ̀ òun ní pé ọ̀rọ̀ mi ń fẹ́ àdúrà pé mo ní ìdìrànlọ́wọ́ ìta ló mọ̀ pé wọ́n kọ́ ní ìdìrànlọ́wọ́ pé mo ní ìdìrànlọ́wọ́ mo ní ìdìrànlọ́wọ́ o torí láì tí mọ̀ pé kéèyàn ní ìdìrànlọ́wọ́ kò sí ìrànlọ́wọ́ tí ó jáde yẹn láti kọ́kọ́ mọ̀ ni ìyẹn ló fi lọ gbàdúrà ìyẹn ló fi lọ sátọ̀ Ọlọ́run pé Ọlọ́run mo ní ìdìrànlọ́wọ́ ẹ porúkọ Jésù ó yẹ dìde ẹran ayé mi lọ́wọ́ mo ní ìdìrànlọ́wọ́ Ọlọ́run mo ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ràn mí lọ́wọ́ ìjà yìí lè dájà ogun yìí mi lè dá mú porúkọ Jésù mo wá kó ràn mí lọ́wọ́ ni mo wá kó ràn mí lọ́wọ́ ni mo wá kó ràn ayé mi lọ́wọ́ ni Father, I'm here for you to help me, O God. Lord, I'm here for you to help me. Olúwa mo wá kó ràn ayé mi lọ́wọ́ ni. Can somebody lift a voice and talk to God? That you are here for the help of God. Mo wá fẹ́ kó ràn mí lọ́wọ́ ni o. Olúwa mo fẹ́ kó wá gbà mí lọ́wọ́ ìyà táyé fi ń jẹ ayé mi ni. Mo fẹ́ kó bá mú ẹ̀gàn ayé kù lórí ayé mi gbogbo. Àwọn Ọlọ́run porúkọ Jésù. Father, I'm here for you to help me. Sọ fún Jésù kó wá ràn ẹ́ lọ́wọ́. Father, come to help me, O God. Mo ìrànlọ́wọ́ rẹ mò ń fẹ́. Ọlọ́run mò ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Àwọn Ọlọ́run lanu porúkọ Jésù. Ó yẹ ó dá kó fi ìgbà yá ayé rẹ ni. Ó dá kí ó fi ìgbà yá ayé ọmọ rẹ gbogbo. Ó yá gbàdúrà bí tó wà sẹ́. Ó yẹ ràn mí lọ́wọ́ o. Ẹ má jòjú ó tì mí. Ẹ ràn mí lọ́wọ́ ẹ má jẹ́ ń dèrò ẹ̀yìn láyé. Ẹ porúkọ Jésù bí tó wà sẹ́. Ó yá come and help me, O God. Ó yá ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá. Porúkọ Jésù bí tó wà. Somebody pray. Ó yá gbàdúrà sọ fún Jésù. Ó yá ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ ràn ayé ọmọ mi lọ́wọ́. Porúkọ Jésù. Ó yá gbàdúrà sẹ́. Ó yá. Ó dán kí ohun rere kó bọ́ sí fún ọ. Ó dán kí ohun rere kó tẹ̀ ọ́ lọ́wọ́. Jésù sẹ́. Ó màkàtà tálíkàlàbàkàtà. Màsídé lèkètè gbẹjọ́ mi rò. Ó màsàtàkàtà. Ó yẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ràn mí lọ́wọ́. Mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá o. Wá ràn mí lọ́wọ́. Ó yá o wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá lórí ilé rẹ. Lórí ayé mi gbogbo. Ó ní wá ràn ilé mi lọ́wọ́.
rí tèmi ṣe ẹnìkan fẹ́ kó gbàdúrà dáadáa mo fẹ́ kó jìjàkadì yìí wàá sì borí mo fẹ́ kó jìjàkadì yìí wàá sì borí nínú àdúrà mo fẹ́ kó jìjàkadì dáadáa wàá sì borí. Jacob ó jìjàkadì tirẹ̀ ó borí tiẹ̀ láyé èèyàn dákẹ́ sógun ayé ẹni èèyàn máa ń dìde mú ogun ayé ẹni ni ẹ bẹ́ kó dìde mú ogun ayé rẹ lónìí kó tó gẹ́ ohun tó ṣe inú ayé rẹ tó gẹ́ ohun tó ṣe inú ayé rẹ ó mọ̀ tó gẹ́ ohun tí àṣẹ ti ṣe inú ayé mi ó tó gẹ́ o ohun tí àmúbọ́ ṣe inú ayé mi ó tó gẹ́ ó yẹ dìde ẹran ayé mi lọ́wọ́ orúkọ Jésù that the Lord should come to help you ó yẹ ràn mí lọ́wọ́ kẹ má jẹ́ ń jìyà kú ẹ pé orúkọ Jésù fẹ́ kó dìde kó bè lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ ó yẹ dìde ẹran ayé mi lọ́wọ́ màtálì àdàkó ṣàtó blẹ̀kẹ̀tẹ̀ orúkọ Jésù dáadáa ó yẹ ràn mí lọ́wọ́ o ẹ jẹ́ n ráàánú gbà láyé ẹ ràn mí lọ́wọ́ ẹ jẹ́ tèmi bọ́ sí fún mi ẹ ràn mí lọ́wọ́ ẹ má jẹ́ ń kú sínú òṣì ọmọ náà lanu kó gbàdúrà ẹ ràn mí lọ́wọ́ ẹ má jẹ́ ń jìyà gbé ó yá ń bolo wà ẹ ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kí tèmi má bàa gbé láyé orúkọ Jésù dáadáa ẹ ràn ayé mi lọ́wọ́ kójú má bàa tì mí orúkọ Jésù Olúwa ràn mí lọ́wọ́ o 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 orúkọ Jésù béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run ó yá ràn ayé mi lọ́wọ́ orúkọ Jésù kó Olúwa kó ràn án lọ́wọ́ Olúwa ràn ayé mi lọ́wọ́ àní sọ fún Jésù kó ràn án lọ́wọ́ ó yá ẹ ràn mí lọ́wọ́ kẹ má jẹ́ n kú sínú òṣì ẹ ràn mí lọ́wọ́ ẹ má jẹ́ n kú sínú ìyà ní orúkọ Jésù ẹ ràn mí lọ́wọ́ kẹ gbàyà lára mi ẹ mú òṣì kúrò nínú ìran mi gbogbo ó yá gbàdúrà pé Jésù dáadáa ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi ni ìrànlọ́wọ́ kó dìde fún ayé àwọn ọmọ mi ni ìrànlọ́wọ́ kó dìde fún ìrìn àjò mi ni orúkọ Jésù ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi ó yá gbàdúrà pé Jésù Olúwa ràn mí lọ́wọ́ ẹ má jẹ́ àmúbọ́mọ́ o orúkọ Jésù ẹ má jẹ́ láṣetì mọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá mo lérò pé ẹ̀yin tẹ́ wà lórí àkókò ayọ̀ mi gangan ẹ jọ̀ọ́ tẹ́ bá lè communicate pé ẹ̀yin tẹ́ wà lórí àkókò ayọ̀ mi rédíò ọgán because I'm using something else just to thank God for the people that be a blessing to this so I want to make sure everything is working right so ẹ̀yin tẹ́ wà lórí àkókò ayọ̀ mi gangan if you just communicate with me I'm trying to listen as well but I don't want to do that much and also you can listen to it on TuneIn. Go to TuneIn again and type Showers of Blessing. If you have TuneIn account, go to TuneIn again. The tune is on already, so you can listen to this line on TuneIn. Praise the Lord. So you can listen to this prayer on TuneIn and also on our website. I think you can listen to it. Also, I connect everything together. So please, I just want you to know, you can listen to Akoko Ayomi itself. Akoko Ayomi is radio itself. So just give me a feedback on it, please. I'm also Mongbono, but I don't want to do much of that. Okay. And also, if you have TuneIn account, you can type Showers of Blessing, and also you can listen through it. And also you can use Twitter, and also Periscope. You can use that to listen to. So I just want to know feedback on that, and also feedback on the Showers of Blessing, because I don't know whether I have the capacity for this internet to carry all these things. So I want to make sure everything is working. Like I'm not after the prayer. The one be a drawing. Can you shine onda. Can you shine onda. So after the prayer, you should call me. Can you shine onda. So. So you let me know quickly. So on the Showers or Akoko Ayomi, on the TuneIn, just make sure if things, just communicate with me. Hallelujah. I'm trying to listen to it too, but I don't want to do that much. I'll be fair. So hallelujah. Praise the Lord.
Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Mo fẹ́ kó orí tiẹ̀ gbà ní ọdún yìí o. Mo fẹ́ kó orí tiẹ̀ gbà nínú oṣù yìí. Thank you very much. Mo fẹ́ kó orí tiẹ̀ gbà nínú ọdún yìí. Mo sì fẹ́ kó orí tiẹ̀ gbà ní oṣù yìí. Ìdí tí wàá fi orí tiẹ̀ gbà ni pé èèyàn kì í dákẹ́ sí ọ̀rọ̀ ayé ẹni. Ìgbà míì ẹlòmíì dúpẹ́ eré ń bọ̀. Ọ̀tá ò fẹ́ kó wà. Mo fẹ́ kó gbàdúrà pẹ̀lú kí ìgbésí ayé ẹ kó wá bọ́ sí fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ní gbégbèsè ọ̀tá ò gba ìgbésẹ̀ ẹ láyé o. Inú kó máa do the wrong thing, kó máa wà ní wrong place, kó máa wrong people wá sínú ayé ẹ. Ẹni tó ń ṣe wrong thing, tó wà ní wrong place, tí wrong people wà nínú ayé ẹ, tó ń ṣe wrong thing, tó wà ní wrong place, and wrong people in the life of the person. Kò lè rí the right thing coming in his life. If someone in the wrong place, tó wà níbi tí ó yẹ kó wà, the wrong people, hallelujah, and also doing the wrong thing, kò sí nǹkan tó, the right thing will never happen. Torí pé the atmosphere is not ripe for the right thing to come. Kò sí bó ṣe lè ṣẹlẹ̀, gbàgbé ẹ̀. Olùdókòwò kó wá there is the right people in life, and also you begin to do the right thing, and also be in the right place. Ìyanu yà wá búrẹ́kẹ́, àwa dáwọ́lé yóò wá yọrí sí fún ọ. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, yàgbá tí ń dí mi lọ́wọ́ kó ṣègbé o. Yẹ wo pátó lóhùn ò ní gbà fún mi láyé kí n ṣe rere. Gbogbo agbára tó ní kí n máa ṣiṣẹ́. Gbogbo agbára tó ní kó máa ṣẹ̀ṣẹ̀ gbé, wọ́n ní kó máa gbé. Gbogbo agbára tó ní kó máa ṣẹ̀ṣẹ̀ gbé. Gbogbo ipá tó ní kí n máa ṣiṣẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n wà bí tó yẹ kí n wà láyé, kí ohun rere kó jáde fún mi. Ó yá porúkọ Jésù. Olúwa agbára náà, Ọlọ́run bá agbára náà jẹ́nu ayé mi lónìí. Ó yá porúkọ Jésù. Olúwa bá agbára náà jẹ́nu ayé mi lónìí. Lord, destroy such power in my life. Gbogbo agbára ṣiṣẹ́. Gbogbo agbára tó ní kí n máa mú bọ́. Gbogbo agbára tí ò fẹ́ kó rún rere mú. Ẹ gbàdúrà, ẹ porúkọ Jésù. Ó yá. Mananda lava soto to lekete. Mali prendo soto plagada. Ẹ porúkọ Jésù. Mayada brando sondo blekete. Ó yá gbàdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa nú àdúrà yìí. I was talking to somebody this afternoon, and I have this revelation. Not because so I was talking to this person, and the revelation, and I just had that thing in my spirit. Yeah, so I was praying. Okay, so I was praying. So I Olúwa, mo de fẹ́ ká fi gbàdúrà nú àdúrà dáadáa. Olúwa ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi. And I begin to look at it that quickly. Bí ọba yẹn. I mean, he has the authority over to make the situation right. He has the authority to make it work. And mo fẹ́ ká fi gbàdúrà nú àdúrà ọlọ́jọ́ mẹ́ta yìí. I mean, tó bá sọ pé ó tì, ayé sọ pé òun ò fún ẹ. Tí Ọlọ́run bá ti ṣe bí ọba lórí ẹ̀. I mean, ọba ó lè sọ pé no, ó lè sọ pé yes. Táyé sọ pé òun ti ń ṣe ọ́ láti jọ ẹ̀ pé òórí. Olúwa ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi. Tó bá ti ṣe bí ọba ń bẹ̀, wàá fún ẹ, wàá pass exam ẹ. Ó yẹ kí wọ́n tètè kọ failure fún ọ pé odó ni ó, ṣùgbọ́n tó bá ti ṣe bí ọba, tàbí ọba ó ṣe bí ọba lórí ẹ̀, á dára, á jẹ́ kó dáa. So mo fẹ́ ká fi gbàdúrà dáadáa pé Olúwa kó ṣe bí ọba. Káyé sọ pé ó tì, kí ogun ìdílé sọ pé ó tì, tóun bá ṣàti ṣe bí ọba ń bẹ̀. Wọ́n sọ pé ó tì, wọ́n lò rọ́mọ. Okay. Wàá rọ́mọ. Wàá kó ẹni tí ó mú ọ. Wọ́n sọ pé o lè rọ́kọ. They say no, you can't be married in life. There's no marriage for you. Tí Ọlọ́run bá ti ṣe bí ọba lórí ọ̀rọ̀ ẹ̀, wàá rí pé yóò bọ̀ sí. Mo fẹ́ ká fi gbàdúrà o. Kí Ọlọ́run kó ṣe bí ọba. That means kó overrule. Kó change situation. He has the power to do it. That's why you are here. To exercise his power over you, over every power working against your life. Wọ́n sì fẹ́ kó gbámú dáadáa. Ṣùgbọ́n ní àdúrà yìí, ká tó gbàdúrà, a ṣe ń ṣeré ni, you are just warming up. Genesis chapter 33, verse 27.
And he said unto him, What is thy name? And he said, Jacob. Ó bi lọ́wọ́ ẹ̀ pé ó ní kí lorúkọ rẹ o? Ó ní Jákọ́bù. Tó bá wù kọ́lọ́run tó béèrè orúkọ ẹ̀ lọ́wọ́ ẹ̀, you look the commitment of him. In verse 23 of that chapter, only, and he took them and sent them over the brooks and sent over that he has heard. And Jacob was left alone, and there wrestled a man with him unto the breaking of the day. Theophilus of Jesus Christ, the Theophilus of our God. Like Jésù ti máa ń wá láti kò ṣe àkọ́kọ́ tó máa kọ́ wá nìyẹn. Ojú kan ń wọ́ ti máa ń wá sínú àìmọ́ sọ pé kò sí èèyàn tó lè rìn lórí ilẹ̀ ayé yìí. Any spirit cannot work. Any spirit working in your life today tí ò ní body is illegal. Kò yẹ kó wà ńbẹ̀. So ọmọ Ọlọ́run yẹn ti ń wá, ó ti ń wá. So ló ń bá pàdé. Ó bá pàdé and by revelation Jacob mọ̀ pé tó dúró síwájú kò ń ṣìyàn lásán. Ló fi gbámú, and Jacob was left alone, and he wrestled with a man with him until the break day. And when he saw that he prevailed not against him, ó gbámú pé arákùnrin ẹni ẹ lágbára jù ṣùgbọ́n kò ń wò pé Ọlọ́run wò bí mo rò pé lágbára ni pé ẹni ẹ lágbára ó kò fẹ́ he looking at him Ọlọ́run yẹn lágbára pé kò lè gbà sọ̀run tó máa gbà sí gbólẹ̀ kan náà ṣùgbọ́n ó ń wo ìgboyà rẹ̀ ní ọkàn ẹ̀ kí lè arákùnrin yẹn fẹ́ ní àdúrà náà ló wá bùkún mi ni ó gbámú má ṣàánú mi Jacob have mercy on me ṣàánú mi ni ṣàkóyè pé ó ń lù mọ́lẹ̀ pé ó ń lu arákùnrin yẹn tó ń fọ́ mọ́lẹ̀ o kò tó bẹ́ẹ̀ ní pé ó ń bàjẹ́ tó ń fún lẹ́sẹ̀ tó ń fún káfà kò fún káfà o ó gbámú ní pé àní ò ní lọ wàá ṣàánú ayé ìlú ayé gbà mí padà ní o you will change my story. And when he saw that it not prevail not against him, he touched the hollow of his thigh, and the hollow of Jacob was out of joint. Ó yẹ tán. Arákùnrin pé kẹfì mọ̀ pé ó lágbára jùlọ. Ó tọwọ́ bọ ìtàn, ó yẹ tán. As he wrestled with him, ó gbámú pé ò ní lọ bàbá. And he said to him, Let me go. Yeah, Lord now. Only no. Only let me go. Only let me go, for the day is breaking. And he said, I will not let thee go, lest thou bless me. Mi ní jẹ́ kó lọ, àfi tó bá sọ nǹkan kan sínú ayé mi. Ìwọ náà mo fẹ́ kó gbá Ọlọ́run mú bẹ́ẹ̀ o. Pa mí ní jẹ́ kó lọ. Torí agbára ń bẹ lọ́wọ́ rẹ. This is your time and this is your moment. And he said unto him, What is thy name? Kí lorúkọ ẹ sà? And he said, Jacob. Jacob ni. And he said, Thy name shall be called no more Jacob, but Israel. For thou hast prevailed, thou hast power with God and with men, and thou hast prevailed. O gbàgbà yọrí. Lórúkọ Jésù, wàá gbàgbà yọrí tiẹ̀. You have power with God and men, and ó ti borí o. Olórúkọ rẹ̀ ò ní jẹ́ Jacob mọ́ o, ò ní dèèyàn burúkú mọ́. Jacob Israel is the L there is God. The Israel that have wrestled with God. The EL is that God. Israel, EL is God. Hallelujah. That have wrestled with God. That's the name. That have wrestled with God. Ó ti bá Ọlọ́run jìjàkadì nínú àdúrà. Nínú àdúrà ó ti bá Ọlọ́run jìjàkadì ó dẹ̀ sí borí. Mo fẹ́ kí wọn náà wá jìjàkadì ogun rẹ̀ tó gẹ́. Olúwa ṣe fún mi nínú àdúrà yìí jẹun rí tèmi ṣe. Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà yìí jẹun rí tèmi ṣe. Olúwa ṣe bí ọba dákun o ṣe fún mi nínú àdúrà.
Olúwa múra dáadáa orúkọ ẹ̀ mo gbọ́ dákun o. Inú àdúrà yìí jẹ́ ìrìnsì. Olúwa dákun o. Ṣé fún mi? Inú àdúrà yìí jẹ́ ìrìnsì. Gbogbo èèyàn tó ń jẹ́ tiẹ̀. Óyá ẹ múra sẹ́. Olúwa dákun o. Ṣé fún mi? Inú àdúrà yìí jẹ́ ìrìnsì. Olúwa óyá o. Dákun o. Ṣé fún mi? Inú àdúrà yìí jẹ́ ìrìnsì. Ònírógun àkóbáláyé ṣàmísà. Ire rẹ̀ ò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Ayọ̀ rẹ̀ yóò pọ̀ rẹpẹtẹ níṣẹ́. Olúwa dákun o. Ṣé fún mi? Inú àdúrà yìí jẹ́ ìrìnsì. Olúwa ayé àgàdà dákun o. Bàbá mi o. Inú àdúrà jẹ́ ìrìnsì. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Bá ṣe ń kọrin, Olúwa sọ fún mi pé nínú àdúrà yìí máa fi ojú mi hàn. Hallelujah. Pé pásítọ̀ kí lẹ̀ ń sọ? Olúwa sọ pé òun á fi ojú òun hàn. Tó bá sì fò ìyanu rẹ̀ ni kò sẹ́ni tó lè rí lójúkorojú, ṣùgbọ́n mo lérò pé òun á fi ojú wàá rí. Ẹni tó bá wọn bá fojú rẹ̀ hàn, ayé rẹ̀ ò lè rí bákan náà mọ́. Ó ní òun ó fi ojú òun kò ṣe ojú rẹ̀ hàn, ojú òun ó fi hàn ọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ sọ pé those that seek me shall surely find me. Dàbí yóò fi mi fẹ́ lọ the word mo lè sọ pé yóò fara ẹ̀ hàn. It's okay, it's the same thing. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ ni pé òun ó fi ojú òun hàn. Hallelujah. So mo fẹ́ kó múra rárá, so kò ní that you will see him. Wàá rí ẹni tó fojú hàn bá mo rí ọ ó fẹ́ fara ẹ̀ ó fẹ́ fojú ẹ̀ hàn ẹ́ kí ìyanu lè ṣẹlẹ̀. Ẹni tó rójú Olúwa ògo wọnú ojú rẹ̀ ní. Ẹ porúkọ Jésù nínú àdúrà yìí, ẹ dárí èmi padà fún mi. Ó yá ẹ dẹ́nu àdúrà yẹn ṣe bí ọba. Lord, concerning my case, reign as a king. Concerning even though tó sọ pé no, tí ọba bá ti sọ̀rọ̀, bí tí ọba bá ti sọ̀rọ̀, gbogbo yẹn á pa lálọ́ ni. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yẹ ẹ ṣe bí ọba. Porúkọ Jésù nú ayé mi o. Nú àdúrà ẹ jẹ́ n rí tèmi mú. Ẹ dárí èmi padà fún mi. Ẹ dá ayọ̀ mi padà fún mi. Ẹ lànà àbáyọ fún mi. Ẹ ṣí ilẹ̀kùn. Open the doors of my miracle. Open the doors of my blessing. Àní gbàdúrà. Let the doors open for you. Porúkọ Jésù. Complete and perfect your word in me. Àparí iṣẹ́ rẹ lórí ọ̀rọ̀ mi. Ó yá nú àdúrà ẹ jẹ́ rí tèmi ṣe. Ẹ jẹ́ rí tèmi mú. Ẹ jẹ́ rí tèmi gbà. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó yẹ yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Ẹ bá yanjú ọ̀rọ̀ ilé mi ni. Ẹ bá yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi gbogbo ni. Ẹ bá yanjú ìdáwọ́lé mi ni. Ó yá ń bolo wà sẹ́. Ọmọ náà lanu kó gbàdúrà. Ai Magalia Sedianda Usata Le Prando Siketekete. Ó yá gbàdúrà. Ẹ bá yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ dárí ayọ̀ mi padà fún mi ni. Ní orúkọ Jésù. Ẹ ṣílẹ̀kùn rẹ̀ mi kò mí. Ó yá gbàdúrà sẹ́. Makanda Gabakusata Le Prendo to. Let God open the doors for you. Let God perfect His word in your life. Le Prando Shida. Le Prendo Tikata. Le Prendo Toplekata. Ó yá dárí ayọ̀ mi padà wá. Ọlọ́run lanu kó gbàdúrà. Ẹ ṣílẹ̀kùn orí ayọ̀ mi. Ó yá gbàdúrà gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ porúkọ alágbára ayé mi kó ṣubú. Tell all the rulers of your life. Alágbára tí ń darí ayé mi ríboríbo. Olúwa jọ̀ọ́ ṣubú. Alágbára tí ń darí iṣẹ́ mi ríboríbo. Olúwa jọ̀ọ́ ṣubú. Alágbára tí ń darí ìrìn àjò mi ríboríbo. Olúwa jọ̀ọ́ ṣubú. Ó yá porúkọ Jésù. Olúwa bá alágbára ayé mi wí. Olúwa bá alágbára ayé mi wí. Ask the Lord to rebuke. Ikatoli adakata. Ó yá porúkọ Jésù. Masida. Ọlọ́run lanu kó gbàdúrà.
gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa àti ìṣètò náà. Please share that prayer. It will be a blessing to somebody. Wọ́n náà rúre kọ́ ọmọ nìkejì ẹ àdúrà ní gbà agbára òun gbà hallelujah mọ̀ pé tó bá yẹ kí wọ́n ní pati ni pé ká wá tàka súfèé ni àbá ẹ̀lò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni mo ti fẹ́ mú as much as èèyàn púpọ̀ lọ sí pati yẹn mo fẹ́ kàn gbà pé mo mọ̀ pé ó lè ṣe yẹn dáadáa mo fẹ́ kàn tiẹ̀ kàn mọ̀ pé yes mo mọ̀yàn jẹ́ kàn jẹ́ mọ̀ pé mo mọ̀ pé ó jẹ́ ládùúgbò náà hallelujah ó mọ bó ṣe lè kó èrò sínú pati ọ̀rẹ́ mi kan ṣe nǹkan hallelujah please share it. Ẹ porúkọ Jésù Olúwa ṣe bí ọba ní àárọ̀ yìí tàbí override Olúwa ṣe bí ọba sọ̀rọ̀ abájáde sórí ọ̀rọ̀ ayé mi. Olúwa ayé sọ pé ò lè rọ́mọ bí tó bá ti ṣe bí ọba lórí ẹ̀ ó tán. If everything that the enemy is saying, let Jehovah God reign as a king. Olúwa ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé mi o. Jẹ́ kí alágbó dójú tí alágbó àti ń fi àjẹ mi. I want you to lift your voice and talk to God. Olúwa ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi. Ohun tó máa sọ pé no yẹn. Ohun tó sọ pé no yẹn tó bá ti ṣe bí ọba lórí ẹ̀. And wọ́n ní yes kò sẹ́ni tó mú ẹ mọ́. Olúwa ṣe bí ọba. Ó yẹ ṣe ìgbédìde mi. Ṣe bí ọba ẹ ṣe ìgbédìde mi. Nínú oṣù yẹn ṣe ìgbédìde mi. Remember this is your prayer in this world. That Lord should lift you up. That Lord should lift you up. Ẹ ṣe bí ọba kẹ́ fà mí lọ́sọ̀kè o. Ẹ ṣe bí ọba kẹ́ lànà fún mi. Olúwa ṣe bí ọba. Ṣe bí ọba nú ayé mi. Ṣe bí ọba alágbára lórí ayé mi. Ó yá gbàdúrà porúkọ Jésù kí Olúwa kó ṣe bí ọba nínú ayé rẹ lónìí. Olúwa ṣe bí ọba ní ìrìn àjò mi gbogbo. Olúwa ṣe bí ọba. Ọmọ ńlá ni kó gbàdúrà porúkọ Jésù. Ẹ ṣe bí ọba o. Kẹ́ bálágbára ayé mi wí. Ẹ ṣe bí ọba o. Ask the Lord to reign as a king. Ask the Lord to use the word of a king. Sọ̀rọ̀ ọba jáde. Olúwa sọ̀rọ̀ ọba jáde. Olúwa sọ̀rọ̀ ọba jáde. Olúwa sọ̀rọ̀ ọba jáde. Olúwa sọ̀rọ̀ ọba jáde. In Jesus' name we pray. 1 Peter chapter 5 verse 6 to 7. The Bible declares, humble yourself therefore under the God's mighty hand, that he may lift you up in a due time. Say, Father, I'm due. Cast your anxiety on him because he cares for you. Cast your burden on him because he cares for you. Ẹ porúkọ Jésù. Ó yá ẹ ṣe bí ọba nínú ayé mi o. Ẹ ṣe bí ọba. Ẹ porúkọ Jésù dáadáa. That Lord should reign as a king. Arábìnrin mo ti ń wá yín tipẹ́tipẹ́. Ẹ ṣe bí ọba. Porúkọ Jésù. Olúwa kó ṣe bí ọba nínú ayé rẹ lónìí. Porúkọ Jésù, he said, humble yourself therefore under the mighty hand of God, that he may lift you up in a due time. Ọlọ́run mo ti tó fún àṣeyọrí ṣe bí ọba ń bẹ. Bóyá o understand get nǹkan tí mo ń sọ. Tọ́lọ́run bá ṣe bí ọba, tó bá sọ pé ó tì, tó bá sọ pé yes, ó ti tán o. Olúwa ṣe bí alágbára. Ṣe bí olágbára lórí ọ̀rọ̀ ayé mi. No more no for your life. No more disappointment for your life. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fún ọ. It's time I'm due for my miracle this year. I'm due to carry my baby. I'm due to move forward. I'm due to be blessed. Oya Jacob, ó bá Ọlọ́run jà. Ó bá Ọlọ́run jìjàkadì. Bẹ́ẹ̀ni pé you will fight with God and man and you prevail. Mo fẹ́ kó gbàdúrà sẹ́. Oya èmi náà fẹ́ borí tèmi. Mo fẹ́ ká àwọn ọmọ mi borí. Lóru èní mo fẹ́ borí o. Lóru èní mo fẹ́ borí o. I want to have victory. Nínú àdúrà mo fẹ́ borí. Ẹ gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa. Ayé níkà, ayé ò pìtì yẹn. Ayé níkà. Ayé tó ń pààyàn lórí 5,000 naira. Torí just 5,000 naira. Tó ń tú fún èèyàn jáde nítorí 5,000. Just 5,000 naira. Owó àmàlà. Àtògúfe tó dà. Bẹ́ẹ̀ ni. Nítorí 5,000 naira. Just 5,000.
ó gbọ́ bẹ̀lẹ́ ó ti tú fún jáde hallelujah ẹ porúkọ Jésù èèyàn ẹ̀ka kó ṣíwọ́ iṣẹ́ lórí ayé mi sẹ́ ṣe bí ọba kí èèyàn ẹ̀ka kó ṣíwọ́ iṣẹ́ Lord reign as a king. Let the wickedness person, let the wicked in my life cease their work. Olúwa ṣe bí ọba mọ́ọ̀lì àdó sàdó bràdó kàtà mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mọ́ọ̀lì àkó fràdó tẹ̀kẹ́. Ó yá Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ó yá ṣe bí ọba kí èèyàn kà kó ṣí owó ṣẹ́ àní gbàdúrà. Olúwa ṣe bí ọba kí èèyàn kà kó ṣíwọ́ ṣẹ́. Reign as a king. Let the wicked cease their work in my life. Ṣe bí ọba gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ o ta ló mọ̀ pé Ọlọ́run ní agbára pásítọ̀ kílẹ̀ tún béèrè mo fẹ́ mọ̀ ní ìgbà tí èèyàn bá ti mọ ẹni tí Ọlọ́run jẹ́ láàmú ohun tó ṣẹlẹ̀ ní ayé ẹ̀. When you know who God is, that's why you know what is going to happen in your life. Ìgbà tí èèyàn bá mọ ẹni tí Ọlọ́run jẹ́ láàmú ohun tí ó ṣẹlẹ̀ ní ayé ẹ̀ tí èèyàn bá mọ ẹni tí Ọlọ́run jẹ́ kò lè mọ ohun tí ó ṣẹlẹ̀ ní ayé ẹ̀. You can't know ohun tó lè ṣẹlẹ̀. Ohun tí mo fẹ́ ká ní ìgbàgbọ́ ni pé nínú àdúrà yìí the Lord is going to lift you up. That's our focus. And we are standing upon Job chapter 22 verse 29. In this prayer we are standing, he said, when the man brought low, you shall say, there shall be a lift, then lift up, and there will be sea for the cast down. Hallelujah. For when the humble man say, it is be of pride, and that sea, there is lowly. Hallelujah. I want you to lift your voice and talk to God. But there shall be low, but you shall be a casting up. When people are saying there shall be casting down, and you shall say there shall be lifting up for your life. Praise the Lord. Budojia. You want to pay? When men are cast down, then thou shalt say there's a lifting up. When men are cast down, but you shall declare, Èmi mo máa gòkè ni. Torí tọ́lọ́run bá ti ṣe bí ọba ń bẹ̀, mo fẹ́ kí Ọlọ́run ṣe bí ọba ni o. Mo fẹ́ kí Ọlọ́run kó ṣe bí ọba ni o. Ẹ ṣàmì. Mo fẹ́ kí Ọlọ́run kó ṣe bí ọba. Tó ní pé òwò lọ́mọ bí. Tí ọba àwọn bá ti ṣe bí ọba ń bẹ̀, pé wàá arọ mọ́. Ọlọ́run ṣe bí ọba lórí ọ̀rọ̀ Sárà ni. Ó ti tán pátápátá, òun kankan mà kó ti tán. Ṣùgbọ́n ayérayé ṣe bí ọba ń bẹ̀ pé ní àkókò báyìí wàá bí. Ọba àwọn bá ṣe bí ọba nílẹ̀ Egypt ni. Pharaoh ti sọ pé wọn kò sí ẹni tí ó lọ bí kankan. No one is going anywhere. No one. Not a single person is leaving this place. Pé ẹ̀tẹ́ bá rí ẹ ṣapa. Ẹyẹ lọ fìyàwó jẹ́ ẹ gbé búlọ́ọ̀kì lé wọn lórí. Ṣùgbọ́n gbà tí ọba àwọn ṣe ọba ṣe bí ọba. Ó rìn kọjá ń bẹ̀. Pharaoh ní choice o. Ó pè wọn ó yá ẹ wá máa lọ. Ọba ṣe bí ọba ni. Lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó ṣe bí ọba kó gbé ọ sókè. Wọ́n sọ pé wọ́n ní fún ẹ̀wé ìgbélu yẹn. You're not going to get that papers in that land. Pé àwọn ọmọ rẹ pé lójú ẹ̀kọ́ pé kò gbàgbé ẹ̀. Pé tó bá gbọ́ pápó lọ́mọ nǹkan mìíràn lórí o. Ọlọ́run yóò ṣe bí ọba. The Lord will reign as a king. Yóò ṣe mọ̀ dídí pé ọba àwọn ọba ni already. Pé nǹkan ṣẹlẹ̀ ní ayé ẹ̀ kò tí ì ṣe bí ọba ń bẹ̀ ni. Ọlọ́run mi mà tí ì rí kíní ẹ̀ gbà. Kó rán sí ẹ tí ọ̀tá òjò tẹ̀ lọ́wọ́. Ọlọ́run ò tí ì ṣe bí ọba. Tó rán sí ẹ tọ́lọ́run rán èrè síyàn tí ò tẹ̀yàn lọ́wọ́ kò tí ì ṣe bí ọba. Ó kàn ṣe ìdákẹ́ ó kàn ní ó kẹ́ lọ fún ní kíní yẹn. Tó wá tọ́ta sọ pé ò ní rí gbà Ọlọ́run ò tí ì ṣe bí ọba. Kò ṣe ó kàn ẹ lọ fún ẹ̀yà ángẹ́lẹ̀ lọ fún arábìnrin lórí ẹ̀. Tọ́ta wá ẹ má jò fún kò ṣe bí ọba nìyẹn kò tí ì ṣe. Ṣùgbọ́n tó bá ṣe bí ọba àtọ̀tá àtẹ tó dúró síwájú tó dúró yóò palẹ̀ rẹ̀ mọ́ lórúkọ Jésù lórí ọ̀rọ̀ ẹ̀ concerning your matter. The Lord Jehovah God will reign as a king. Ọ̀rọ̀ ọba yóò jáde. Ọ̀rọ̀ ọba yóò jáde. Ọ̀rọ̀ ọba yóò jáde. When people are saying ìṣubú ni ìwọ sọ pé ìgòkè ní fẹ́mi náà dùn yìí. Ó yẹ gbàdúrà. Ó yẹ múrí ayé mi wá àkókò tó.
ẹ múrí ayé àwọn ọmọ mi wá, ẹ jẹ́ kí n wọnú ire lọ. Orúkọ Jésù. He said, humble yourself therefore, what you are doing in prayer. Oh, humble ara ẹni. That's what you are doing this morning. You are humbling yourself before the Lord. He said, humble yourself therefore under the God's mighty hand, that he may lift you up in a due time. I'm due for success. I'm due to move forward. I'm due to be blessed. I'm due to be healed. I'm due to be blessed. That woman of that issue of blood, she knew in herself that she's due for a miracle. If I can touch the hem of God's garment, I'm going to experience my healing. I'm due for peace in my house. I'm due for my breakthrough. I'm due for my success. Èmi náà due fún ìgbéga. Olúwa, èmi náà due fún ìbùkún. Èmi náà fẹ́ gbénu ayé ìṣeré láyé. Mi gbọ́dọ̀ bá wọn wá wòran o. Oya. Rakatakata. Malu predokopa. Oya gbàdúrà. I'm due. Open your heart to pray. I'm due for success. I'm due for my miracle. I'm due for my blessing. But God, yes, I'm due for my blessing. Oh, yeah, already. This is your way out before the Lord. I'm due for great things. Oh, yeah, shape your bambe. Shape your bar. Olúwa fọwọ́ bá jáde. Olúwa shape your bar. I'm due for my miracle. I'm due. In Jesus' name. We pray. Orí ẹ ti bí sápá àwọn èèyàn ti di kan mú tẹni ẹ tó jọ ọ̀gá sọ pé mo ní kẹ́ filẹ̀ kò sẹ́ tó máa question ẹ o. I want you to begin to think ohun tí ọ̀gá lè ṣe. Begin to think ìwọ tó bá jọ ọ̀gá bí iṣẹ́ o ṣáà mọ nǹkan tó lè ṣe. Ẹni tó jọ ọ̀gá bí tá lọ̀gá. Supervisor. Ó mọ tó lè ṣe ń bí iṣẹ́. Ẹ má jẹ́ máa ẹ wọlé. Máa yóò lè wọ bí o. Irọ́ ni táìmù ti lọ náà ó lè wọ bí. Ọ̀gá tó bá pa ẹjọ́ wọlé. Gèètì máa ń tó bá tó ágíù. Ó fẹ́ mú lẹ́tà lọ lẹ́nu o. Ó fẹ́ lọ fi lẹ́tà ìyàwó lẹ́nu o. Kò tó kọ lé mi lọ́wọ́ rè. Nígbà tí ọ̀gá tí MD bá ń sọ pé time 5 o'clock tìlù kò sẹ́ tó gbọ́dọ̀ wọlé ń bímọ. Our time is 5 o'clock here. Kò sẹ́ tó máa wọ inú wọ́n compound yìí mọ́. Tí CEO wọ́n ti sọ bẹ́ẹ̀ o. Gèètì máa dìde pé kò ní wọlé o. Wọ́n ti dé 5 ní ọ̀gá wa sọ wájà 11 ní ọ́fíìsì rẹ̀ pé gèètì máa nú. Máa yẹn ẹjẹ́ kó wọlé. Gèètì ọ̀gá kò lè wọlé láíláyé. Ọ̀gá gèètì máa yẹn ò lè wọlé láíláyé. Pé kí ló dé 5 o'clock láti sọnù complain pé kó má wọlé kò lè wọlé o ní CEO sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run ẹ ṣe rí àfààní wo ọ̀rọ̀ ẹsẹ̀ wọ́n ti ní ò lè rí ṣe wọ́n ti ní ò lè rí mú ṣùgbọ́n ọba àwọn ọba yóò fi àánú wo ọ̀rọ̀ ẹsẹ̀ àmì dáadáa yóò ṣe bí ọba lórí ẹ̀ wọ́n ní ikú àìtọ́jọ́ ni ṣùgbọ́n Ọlọ́run sọ pé ó ti o yóò ṣe bí ọba ṣe bí ọba lórí Àìsíkáyà wọ́n ní Àìsíkáyà yóò kú o wọ́n lè sọ pé wọ́n wà á kú gbàgbé ẹ̀ ṣùgbọ́n nígbà tó ṣe ó ń lọ padà lọ sọ fún pé kò ní kú mọ́ ta ló máa sọ pé ó yóò kú wọ́n Lásárù sí rùn wọ́n ní the man is thinking ó ti rùn pátápátá gbogbo èèyàn ti ń fọwọ́ bomú pé ó ti tán fún pé there is no hope for him ó mọ̀ tí ń rùn mọ̀mọ̀ débẹ̀ mọ̀mọ̀ kó òórùn jẹ wọ́n ní nìṣó ń bẹ̀ ó ní tó bá gbà ń gbọ́ olóhùn náà jíǹde àti ìyè ó ní Jésù sọ bẹ́ẹ̀ ó ní òun ni Jésù ẹ gbọ́ dáadáa gbogbo yẹn ẹ gbọ́ o Jésù kò sọ pé Ọlọ́run làjíǹde àti ó ní èmi ni ó ní òun ní èmi ní àjíǹde àti ìyè I am the bread of life I am the water the living water. Ó sọ fún arábìnrin yẹn and people say tell me in the Bible where Jesus says God the word I'm God I am that I am wọ́n bèèrè lọ Mósè pé ta lẹni náà ó ní sọ fún wọn pé
èmi. So Jesus begin to define that I am. Ó sọ fún Mósè pé, sọ fún wọn pé tó bá ti béèrè pé ta ni ó rán iṣẹ́, ó sọ pé èmi ni. That's it. Now when Jesus show up, now he begin to define the I ams. I am the bread of life. I am the tree of life. I am the fruit of life. He begin to define, I am the bread. I am the way. Ohun tí Mósè sọ yẹn, ó ní èmi ni àjíǹde, I'm the resurrection or himself. Ó ní ẹni tó bá gba òun gbọ́, ó ní bí ó tilẹ̀ kú, ó ní ayé. Ó ní ẹni tó bá gba òun gbọ́ pé òun l'Olúwa tó lùgbàlà. Ó ní bí ẹni náà tilẹ̀ kú, ó ní ayé. Ó mà ṣe bí ọba ń jọ yẹn. Ó ní Lásárù, wọ́n ní ó run, ó ní ẹni ìṣó ń bẹ̀, wọ́n ní ó mọ̀ tí ń run. Ẹ má fi mú kó jábìn, ó ní ẹni ìṣó ń bẹ̀. Ó ní Lásárù, ó ní jáde wá. Bí ìpẹ́ tó sì kú, ó sì da egungun yẹn di àyè. Ó ṣe bí ọba ń bẹ̀, ó ṣe bí alágbára, ó ṣe bí olùdáǹdè. Èmi ò mọ̀ bí táyé ti dì ọ́ mú. Èmi ò mọ̀ táyé sọ pé ó ti parí fún ọ. Mo fẹ́ kó porúkọ Jésù níbi tó wà sẹ́. Mi mọ̀ táyé sọ pé ó ti tán. Ọlọ́run ṣe bí ọba. Àkókò ìgbédìde mi ti tó. Ó yá. Ọmọ ńlá ni kò gbàdúrà. Mọ̀kálí àdàkà pàrósà. Ó yá porúkọ Jésù nínú àdúrà yìí dẹ̀. Àkókò ìgbédìde mi ti tó. Ó yá ṣe bí ọba. Reign as a king of kings, as the Lord of lords, in the name of Jesus. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Nínú àdúrà yìí, ohun kan tí mo ṣe gbọ́, òun náà mo sọ yẹn, Olúwa ní pé òun ó fojú òun hàn. I will reveal my face. Ojú Olúwa ògo ni ẹwà ni. Ojú Olúwa ògo ni. Only their eyes were fixed on him. Only their eyes were fixed on him, and they were not ashamed. Kò sẹ́ni ojú wọn wò ó, ó sì ní ìtìjú. Ọlọ́run yóò ṣe ìyanu ayé ẹnu oṣù yìí. Wàá rí tiẹ̀ mú wá sí tiẹ̀ gbà. Gbogbo yẹn porúkọ Jésù máa ṣe orí ọ̀fẹ́. A máa padà láàárọ̀. And we go to our section of prayer. What we're going to do, just we come in the morning. May if I could miss anyone, bell. Hallelujah. In the morning, that which is 6. And also, after that morning, I will take a little rest. Around facing me. I will take it. I will come back by 12. And I will come back by 3. And around 4, like maybe around 4 or something like that, because there's a program by 7. Whatever area, you can come to the church. 3450. If you are in the area, you can come. So by 7, there's another prayer by 7. And they will not, if I run that 7, before they will say Adua by 9. But I know there's another prayer by midnight again, which is 12. Or maybe 12 or 1. And also I'll be back in the morning again around 9, which in the Yoruba section again. And also 12 again, 3. We'll run it back to the same time. That time, prayer in the evening, Agomeji, there will not be 9 and 12. And also, I know you are going to church. For those that are here, I will pray in the morning, because by the time you break on Sunday, but so in the morning, and I know you have to go to your church to give God your service, which I encourage everyone to give God their service. So you go to your church. So, but I will come in the morning before you go to church. So I do badua, so I go to church. And also because Opolo party fair break at my wallet, pastor, editing now. I'm alive to do. So you can break. So for those in America, I will be back after the church service, and I will just pray with you. Hallelujah. Maybe after the church service, I will come and pray with everybody, and also we'll round up. That's how we're going to do it. Hallelujah. Focus, and you can lift and you can put it in every side of your prayer. That is a lifting up. You can stand upon Job chapter 22, verse 29. Job chapter 22, verse 29. And also you can stand upon 1 Peter chapter 5, verse 6 to 7.
says, humble yourself, which is what you are doing. Therefore, under the God's might hand, that he may lift you up in a due time, cast your burden on him, because he cares for you. Mo gbé gbogbo àníyàn rẹ fún, so gbogbo àníyàn rẹ sẹ́, gbogbo ilé Ọlọ́run lọ́wọ́. So ohun tó máa ń fẹ́ nínú àdúrà yìí wọ́n tó fẹ́ pé ó fẹ́ kọ́ Ọlọ́run pààrọ̀ passport yẹn, mo wo green passport báyìí. Ọlọ́run máa pààrọ̀ ẹ̀. Eré àwọnú passport yẹn, eré àwọnú passport yẹn, eré àwọnú ẹ̀, passport yẹn eré àwọnú ẹ̀ wà gbọ́rù ayọ̀. Bẹ́ẹ̀ ni ìwọ tó wọ ọmọ náà wà rí tiẹ̀ mú nínú àdúrà yìí náà. Èmi mọ̀ pé anytime tó bá ní ká gbàdúrà mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, tàbí àwọn kan tó fẹ́ wọnú rí lọ nìyẹn. So múra kó wọ náà kó kà ẹ̀ mọ́ àwọn tó gbòrí wọlé. Mọ̀ pé tọ́lọ́ máa gbàdúrà báyìí mọ̀ pé àwọn kan fẹ́ wọnú rí wọn nìyẹn. So you want to be part of it. Mo ẹ porúkọ Jésù sẹ́, ẹ jẹ́ n ráàánú gbà, ẹ ṣàánú fún mi. Ọlọ́run ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi o, kó fọ̀hún agbára jáde, fọ̀hún ọba jáde sórí mi. Mo ní gate man tó bá bá CEO argue, if any gate man argue with the CEO of the company, ó ti lọ nìyẹn. Ta ló fẹ́ bá Ọlọ́run sọ fọ̀rọ̀ agbára jáde lórí ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù fọwọ́ ọba jáde lórí ọ̀rọ̀ ayé mi. Ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi sẹ́, ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi. Reign as a king, reign as a king, ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà, kí Ọlọ́run kó ṣe bí ọba lórí ọ̀rọ̀ rẹ, kó ṣe ìgbédìde rẹ lọ́wọ́lọ́wọ́, kó ṣe ìtúsílẹ̀ rẹ lọ́wọ́lọ́wọ́, kó sì ṣe ìdáǹdè rẹ. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi o. Olúwa ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi o. Olúwa ṣe bí ọba lórí ọ̀rọ̀ mi o. Reign as a king, reign as a king. Ṣe bí ọba sẹ́, ṣe bí alágbára, ṣe bí bàbá. Orúkọ Jésù, Olúwa ṣe bí ọba nínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run ṣe bí ọba, kó ṣètúsílẹ̀, kó gbogbo èṣìtàn tó dálé ẹ, gbogbo ẹni tó palẹ̀ lórí ayé ẹ. Ẹnìkan mò ń gbàdúrà gbogbo ọkọ̀ kó kúrò, gbogbo pápá kó kúrò, gbogbo ìtìtìkì tó kúrò lóru èní. Ó yá ṣe àtúnṣe kó fẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ́. Jésù bá ń fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́, ẹni bá ń fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Watch this person in your blood. Jésù bá ń fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ẹ́. Gbogbo èèyàn tí ń gbọ́ mi nínú àdúrà ìkẹrìíre, torí pé ẹni gbójú sókè sí Ọlọ́run, ó yẹ rí àánú gbà. Gbogbo èèyàn tí ń gbọ́ mi lórúkọ Jésù, ẹ rá àánú ńlá gbà, ẹ rá àánú ńlá gbà, ẹ rí ìrànlọ́wọ́ gbà, ẹ rí ìyanu gbà, ẹ rí ògo gbà, ẹ rí ẹwà gbà, ẹ rí ìbùkún gbà. Olúwa kó bò yín láṣìírí orin rẹ̀. Ojú òmò ní tìyín, ẹ ní dẹni lẹ́lẹ̀, ẹ ní dẹni asán, ẹ sì ní dẹni yẹ̀yẹ́. Ọwọ́ agbára kó kàn yín, k'Olúwa kó ṣàánú fún yín, kó gbọ́ igbe yín sẹ́. Let God hear your voice and turn everything around for you. Let God hear your voice and bless you. Let God hear your voice and turn things around. Let God hear your voice and bless your life. Kí ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Mo pé lọ́lá wàrà àánú gbà. Mo pé lọ́lá, mo pé ní ọlá wàá rí àánú gbà. Mo pé lọ́lá, tẹ́nìkan bá ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo pé lọ́lá wàá rí àánú gbà. Mo pé ní ọlá wàá rí àánú gbà. Wàá rà àánú gbà. Mo rí ààrẹ nìkan orúkọ bẹ́ẹ̀ torí pé orúkọ yẹn jẹ́ mo ṣáà ń ti orúkọ yẹn síbi kan. Láti moment tó ń jẹ́ bẹ́ẹ̀ ni mo ṣáà ń hallelujah. Mo ṣe mọ̀ pé olórúkọ kan tí mo tún gbọ́ bóyá nítorí moment tó jẹ́ bẹ́ẹ̀ mo ṣáà ń ti síbi kan. Hallelujah. Wàá rà àánú gbà náà. Pásítọ̀ orúkọ wa ni báyìí. Kọ̀ra mú ó ti kọ̀ra mú wá ó kò tún mú MC parí gbogbo ẹ̀ fún ara rẹ̀. Hallelujah. Wàá rà àánú gbà. Ojú ò ní tì ọ́. Wàá rà àánú gbà. Wàá rà àánú gbà.
Olúwa ní kí n sọ fún ẹnìkan pé ayé sọ pé káṣírí rẹ tú ni kójú tì ọ́. Ẹnìkan mò ń bọ̀ sọ lórúkọ Olúwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní pé kí ojú tì ọ́ lọ́rọ̀ rẹ, pé àṣírí rẹ yóò tú, ojú á sì tì ọ́. Ṣùgbọ́n Olúwa sọ pé òun ò ní jẹ́ kójú tì ọ́, pé ojú ò ní tì ọ́ as long tó bá ti fi òun ṣe ìgbẹ́kẹ̀lé. Mo ń bẹ́ nìkan wí o, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. As long tó bá ti fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé, pé tó bá ti fi òun ṣe ìgbẹ́kẹ̀lé o, olójú ò ní tì ọ́, olójú ò ní tì ọ́, olójú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ọlá rẹ yóò tún dé padà wá, ọlá rẹ yóò tún dé padà wá, ọlá rẹ yóò tún dé padà wá. Ògo Ọlọ́run yóò sì tàn lára rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ o, jẹ́ kí ìbùkún rẹ kó pọ̀, jẹ́ kí orúkọ rẹ kó sì di gbéga. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Jẹ́ ká sọ pé àdúrà ń tẹ̀síwájú ní láago 6. Praise the Lord. Àgbà Ọlọ́run. This to 3 now. To 3 now. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hallelujah. So, and from there we pray. So, Lord, we pray. Praise the Lord. Hallelujah. And I'm afraid, and also if you can get anointing oil, no adua, that would be good. Anointing oil, no adua, that would be good. That would be good. Get anointing oil, no adua, no adua, get anointing oil. Get the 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 anointing oil. You are not sharing no you are. Get the anointing oil. And also, you know, let's see, ilẹ̀ tá wà kó ní ọ̀rá fún wa. No, that's our prayer point also. That's your prayer point. Your prayer point that your land to be fertile for you. Kí ilẹ̀ rẹ kó jẹ́ ilé ọlọ́ràá fún ọ. Like ibi tó ń gbé, mo fẹ́ ká fi sánú àdúrà. Olúwa jẹ́ kí ibi tí mò ń gbé yìí kó jẹ́ ilé ọlọ́ràá fún mi. Let this land be fertile for me. Hallelujah. And Jehovah God is going to do so. Àná àdúrà mo sọ nìyẹn o. Jẹ́ kí ilẹ̀ yìí kó jẹ́ ilé ọlọ́ràá fún mi. Kó jẹ́ ilé ọlọ́ràá fún mi. Ilẹ̀ yìí kó jẹ́ ilé ọlọ́ràá fún mi. O ní kó èso rẹ dànù mọ́. Ìyanu rẹ yóò ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run gbọ́. Mọ̀ pé Ọlọ́run á sì ṣe ìyanu ayé wa. So make sure you invite your friends and your family, and also make sure you communicate. Like, let me know what when we are doing this prayer, because I probably don't be in the studio all the time. So please, I probably don't be in the studio to do this. You know, maybe I will be in the sanctuary sometimes during this prayer. So the Lord Jehovah God will help us in Jesus' name. So just let me know, and the Lord Jehovah God will bless you and increase you. So you invite your friend. Ọlọ́run à ń lọ báyìí, jẹ́ kí ohun tó fẹ́ ṣe, jẹ́ kí ọ̀run táwọn èèyàn ó gbà ládùúrà, jẹ́ kí ọ̀rọ̀ wọn kó di ọ̀rọ̀ àṣẹ o. Iṣẹ́ rẹ ò ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́, o ò ní rí jàǹbá lẹ́nu iṣẹ́, ara rẹ ò ní sọnù, o ò ní dalábò ara o. Ayé ò ní pa kò ní fi ara rẹ bá ọjà, ayé ò ní fi ara rẹ bá ọjà. Mi à sọ pé ohun tó máa bàjá wà lára rẹ, ohun tó máa fà ìtẹ́ wà lára rẹ. Ayé ò ní fi ara rẹ bá ẹjà, ara rẹ ò ní dọ̀tá mọ́ ọ lára. Ṣàmì dáadáa, ara ẹ kò ní di ọ̀tá, ẹ̀jẹ̀ rẹ ò ní di ọ̀tá rẹ, omi ara rẹ ò ní dọ̀tá, ara rẹ ò ní gbàbọ̀dé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa kó yá mi ẹ símọ́. Wọ́n tó ti ní òru tiẹ̀ kó lọ́rọ̀ kó yọ òru ẹ símọ́.
kó mú ìyanu àbọ̀ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. See you in the morning. And those that are asking me pé ṣé kò ń lè ṣé káwọn mọ drink káwọn mo sọ pé it's up to you. I don't know. I said you can drink tea, you can drink. Ẹ̀yin lẹ mọ̀ ara yín, ẹ̀yin lẹ mọ̀. I'm just telling you this is the standard, but ìwọ ló mọ̀ ara rẹ pé ara mi ò lè gbé o. Ara mi lè gbé o, so that's up to you. I will not say this, I will not force anyone to do anything, but that's up to you, that you know your strength and your ability. And I just say, okay, you can drink water, and you can drink you can drink liquid, anything liquid. I will just say you can do that. So, but you know yourself. What do they look when you know yourself? You know, wisdom. God bless you. God bless you. See you in the morning. God bless you. Bye bye.